Ìbá ṣe pé Olúwa ó ti wà ní tiwa, ló yẹ ká wá máa wí nígbà tẹ́ṣù gbógun dìde. Ọpẹ́ ni f'Olúwa ọba wa olóore àṣekà. Kábíyèsí kábíyèsí rẹ̀ o, àfọpẹ́ fún Jehovah tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àdúpẹ́ Olúwa. Ọpẹ́ làwọn fọjọ́ òní dá o lórí ayé Prince Adéyẹmí Adétọ̀nà, ọ̀gá mi gèlè ayọ̀ o. Ọ̀gá mi o, òní lọ́jọ́ ìbí rẹ̀ mà ní dọ́jọ́ ẹkún fún ọ. Mo bá ẹ láyé, mo pè ẹ́ lórúkọ, má máa bínú. Ṣé bórúkọ là á pè ládéládé? Ó ti ṣọdún òní o, ó tún ṣe mí sí nínú owó, nínú ọmọ, àlàáfíà wà ikú balẹ̀ ọ̀rọ̀. Ọdọọdún ní lásán lógúnlógún o, ọdọọdún lẹ wá wá o, ọdọọdún làwọn máa rí ọlágbára Ọlọ́run ọba. Gbogbo bí olúgbogbo ti gbọ́, gbogbo bí olúgbogbo ti gbọ́, gbogbo bí àwọn àgbàkan àgbàkan tó fọwọ́ owó ṣọ́ǹde lọ́jọ́ ọjọ́ sí, tówó wáyọ̀ tówó wá dókínì. Ọ̀gá mi o, ó yá járe lé bàbá tó bí ọlọ́mọ nílùú Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú ni ọmọ èrè ni wá, Ìjẹ̀bú ni ọmọ àdúrú mádé, ọmọ àdúrú mọ́sù, ọmọ àdúrú mọ́sù pàdé yẹjẹ, ọmọ aládéyẹ ògògò màgà tí ń fẹ̀yìntì ẹ̀yẹ bí àwọn. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ má yọ̀, ọmọ òun tó ń ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe ń jọ sí, pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkùnkùn sí lé. Ọmọ mo rẹ̀yẹ mọ Morocco tó ẹyẹ ti fò lọ. Bóun Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní o, bóun Jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní, bóun Jẹ̀bú abẹ́ni rẹ̀ yòókù àmúṣẹ́dún Agẹmọ. Ìjẹ̀bú ni ọmọ èrè ni wá, Ìjẹ̀bú ti náwó dọ́là òyìnbó tó kówó dé. Òyìnbó kówó dé tán lówó owó pọ̀ sí i, ló fi dowó ẹrú, ló fi dowó ọmọ, ló fi pé kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, ọkùnrin Jẹ̀bú owó, obìnrin Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Ọ̀gá mi o, èmi ò wá ní fárí apá kan kí n dápá kan sí, mo tún mọ orí kí lè máa tó bí ọlọ́mọ nílùú Èkìtì. Ìwọ lọmọ wá, ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́n, ọmọ olóbì kan wọ̀wọ̀ tìrì wọ́. Obì tó bá fẹ́ ni àwọ̀ sápò ẹni, èyí tó fẹ́ ni àwọ̀ sínú igbó. Ọmọ ẹranko búburú àsìrò ohun mú jẹ, ni wọ́n porí kí lè máa tó bí ọlọ́mọ. Ọ̀gá mi o, ó ti ṣọdún òní, ó tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Eléyìí ò ní jáṣe mọ́ fún ẹ lórúkọ Jésù Kristi ọba. Ọ̀gá mi o, ìránṣẹ́ Ọlọ́run ni ọ́, Ọlọ́run yóò túbọ̀ máa gbà fún ọ. Òní ṣìṣe alága ni ọ́, òní tẹnugbọ́ bí ọ̀wọ̀ lágbára Ọlọ́run ọba. Ọlọ́run ọba tó ti ń gbà fún ọ láti 20 ọdún sẹ́yìn wá, yóò túbọ̀ máa gbà fún ọ ní. Gbogbo àwọn ọmọ rẹ tó wá ń kó jẹ, àní rẹ̀ dànù mọ́ ọ lọ́wọ́. A ò ní ní pass glory lórúkọ Jésù Kristi o. Ọ̀gá mi, àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí, ìwòyí àmọ́dún, àtiwọ́ àtàwọn ọmọ rẹ, àtàwọn ọmọ rẹ gangan, a ó jọ péjú ṣe ni lálàáfíà ara. Happy birthday to you o.